arábìnrin ilé arábìnrin ọ gbalẹ̀ sí aláàánú. ẹ dákun ẹ mọ́ bínú o ẹ dákun o. ǹjẹ́ ọkọ láyé Èjìdé. bẹ́ẹ̀ ni èmi ni. ọkọ rẹ ń kọ́. ó wà kò sí nílé. baálé rẹ ò sí rí àbí. bẹ́ẹ̀ ni. òní ọkọ rẹ Èjìdé ó jẹ èmi máyẹ̀lówó láti ọdún méjì ọkọ lòun ò ní sanwó ọ̀hún mo wá wálé mo béèrè oní òsínlé Èjìdé fi ara ṣoko ó sá fún èmi máyẹ̀. ẹ dákun bàbá kò sí ní tó bá dé wọn ó jíṣẹ́ fún un ẹ dákun bàbá. èmi Ṣàngó ò ní pọ̀jẹ̀ ọya ò sì ní poníṣàngó àmọ́ bí Ṣàngó náà bá gbé poníṣàngó ẹni tí ọkùnrin rọ̀ bá ṣàfihàn àbọ̀bọ̀ kò ní sí nílé. wọn ò jíṣẹ́ fún tó bá dé ẹ ṣeun. olúwa mi o olúwa mi o olúwa mi o. èmi ò fẹ́ gẹ́gẹ́ bọ́kùnrin jà ògiri takiri ọkùnrin ogun ògbóná ọgbẹ́tẹ̀ ẹja ọmọ sọ̀rọ̀ àlẹ́rí bá mi kò jùmọ̀ tó mọ́ ọmọ kẹjọ ọ̀nà tí ló furukọ́kọ́ ọmọ oníkàmọ́ pé òṣù tó ṣe é ẹ̀wọ̀n mi ẹgbẹ́ àlẹ́ báyìí bẹ́ẹ̀ ni. ẹgbẹ́ ìjọ
Èjìdé Orí àbí ọmọdé. kìdí. Ìjọba mi bá kúlẹ̀. Mi bàbá. Ayọ̀ ọ̀dọ́ fún mi. Èjìdé. Bàbá ò sí rẹ̀ yẹn. Ẹ mọ̀ sẹ́yìn. Ẹ mọ̀ sẹ́yìn. Ẹ gbé lẹ́bẹ̀ o. Ẹ jù lẹ́bẹ̀. Olúwa mi o. Olúwa mi o. Ẹ dákun. Akẹ́kẹ́ lè dájú ké. Bẹ́ẹ̀ ni òní lọ lé dájú là. Dájú ẹ dúró. Eriwo. Àwọn mi. Ìwọ. Wọ́n mú mi ṣe dé èmi ẹ̀ṣọ́ gbé ọ̀rọ̀ ògbójò. Ọ̀gbìn o! Ará ògbójò, ọ̀gbìn, ará òde ògbólúkẹ́, ọmọ ẹlẹ́gùn ṣẹ́kẹ́tẹ́wẹ́rẹ́, iwájú ológbòjò, igba eégún, ẹ̀kúlé ológbòjò ẹgbẹ̀fà, ilé mi ò gbàsọ, ọ̀dẹ mi ò gbọ̀jẹ, ibo lẹ́gbẹ̀ẹ́ kẹ́gbẹ̀rì dúró. Olúwayọ̀! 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 Ìyàwó ìdìdì ọ̀tàtà. Ìwọ kúrọ́ fún mi. Ó mú mi ṣe. Bàtà pa jìnnìjìnnì tiẹ̀. Bẹ́ẹ̀ni. Ìrìwọ̀. Oko. Ẹ̀dùn ọlọ́mi lórí. Ẹ̀sùn wojú àjẹ́. Olúwa mi o. Ẹni wojú àjẹ́. Abàrẹ̀ àtẹ̀gbálẹ̀. Ẹgbẹ́ndé! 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 Wò mí. Àwọn mi. Ẹ bá mi mú lọ sínú túbú. Fún odidi ọjọ́ méje. Títí tí ọkọ rẹ̀ máa fi sanwó mi. Bọ́kọ ẹ̀ bá wá kọ̀ tí yóò sanwó mi fún odidi ọjọ́ méje. Ẹsẹ̀ ìyàwó fún. Kọ́mọ̀ tẹ ìyàwó fún! Olúwayọ̀! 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 Ẹ mú wọlé! Ẹ fọ́ tẹ ìyàwó fún! Olúwayọ̀! Ẹ̀yin ẹ̀ṣọ́. Olúwayọ̀! Ọ̀sán pọ̀ gẹ̀rí gẹ̀rí ọmọ wọ̀ tọ́lá. Báyìí o kùtù bí mo bá wọ̀ tẹ́lẹ̀. Àwọn oníporí àwọn ọ̀rọ̀ àmúlá wa orí àwọn ọmọdé. Gbogbo ibi tí wọ́n bá ti jẹ mí lówó. Ó tún yá! Mo fẹ́ gbowó mi. Olúwayọ̀! Yé! Òdìlò kì í jẹ. Wọ́n fẹ́ gbowó mi. Èjìdé nígbà kó mu. Dérayọ̀, ṣé mo pò ń gbẹ̀ngbẹ̀ mi fún ọ ni? Ìmọ̀ mọ̀ pé ògbé ògbé ọ ṣùgbọ́n ọ̀ jẹun ò mú mi ó lè já sí nǹkan mi. Dérayọ̀, kí ni ó já sí ju pé ìyàwó mi ń bẹ lọ́dọ̀ ọmọ ayé ẹ̀? Àríro eléyìí a fi ń dẹ́rù bàrà wa ni torí bọ́ ọ bá mú mi ní ìsìn tọkàn rẹ bá balẹ̀ á lè ronú tọkàn ọ̀yà gbà lọ́ọ̀ mi kọ́ mú mi. Ọ̀yà wàá fi kalẹ̀ sí. Dérayọ̀, ìjókòó torí ọlá ń bẹ lọ́dọ̀ ọmọ ayé ẹ̀ gbogbo wa lásìmọ́ tó lè ṣẹlẹ̀ tí ń bá rè é kówó ọmọ ayé ẹ̀ fún. Bọ́ bá wá dúró látọ̀ ní dọ̀la kò ní olówó tó dà padà jókòó ká lè ronú tọkàn. Bódà. Dérayọ̀, ọmọ ti jókòó. Níbo ni mo ti rówó máyé san? Láti bàtà tí ń sọ̀rọ̀ ìbọ̀ lèrò yìí ti ń sọ sí mi lọ́kàn. Ẹ ṣe àwò. Ẹ pé ṣé ààrẹ lọ́ọ̀rẹ́ yáwó ń bò mí ka ìsanwó mọ́yẹ̀ ni. Dérayọ̀, kí n rèé yáwó ń bò mí, kí n rèé tọrùn bọ́ gbèsè ń bò mí, kí n tún rèé gbọ́mú kaná ń bò mí, Dérayọ̀. Mi bó sì mọ̀ pé ìyàwó rẹ̀ ń bẹ lọ́dẹ̀ rẹ̀. Àmọ́ ẹ ń bu wà láti rówó yá àbí táwọn ọmọ tó lè yá wa ló. Ìyẹn náà tún ní nǹkan o èrò kan tún sọ sí mi lọ́kàn o. Ṣé àwò. Mo tún wò pé bóyá àbí ṣé o ò ní nǹkan kan tó o lè tà àbí tá a lè lọ fi dúró lọ́dọ̀ ọmọ yẹn ni. Tí mo lè tà tàbí fi dúró. Tí mo lè tà àbí tí mo lè fi dúró. Oko àbíyèsí jókòó. Ẹ ṣeun bàbá. Nígbà ní ṣe ọmọ náà má ti lò tó ọrùn lákàtà wá àyàn. Bẹ́ẹ̀ ni bàbá, òní ló pé ọrùn. Kí wàá ló fẹ́ kí n ṣe? Mo ní kí n bi yín ni bóyá kí n fún nìkan lára àwọn aṣọ mi kó ilé pààrọ̀ èyí tó fi ń wọ ẹyọ kan tó mú wá láti lé wọn látijọ́ yìí. Àgùdọ̀ nílé ọlá.
nílé yìí nílé ẹ̀yẹ kò ní rí bẹ́ẹ̀ wò mí bá a ṣe ṣe rè tó bá ti di ní òwúrọ̀ kùtù kó wá gba owó tó tówó àbọ̀wọ̀ tó lọ sọ́jà tó lọ ra aṣọ aláràǹbarà ní ìsanyán àlárí àdìrẹ. bàbá o kò burú iyún náà dá àmọ́ bàbá mi bọ́dọ̀ mi lẹ́sùn lálẹ́ òní. bó bá ti wà rí bẹ́ẹ̀ tọ́jọ́jọ́ rẹ ni arẹwà ìgbín kìnìkàrẹ́ kọ̀ọ̀ràn létí ọ̀bùn láàárọ̀ ọ̀la tọ́lọ̀ fi aṣọ àbọ̀bọ̀ ọmọ àti ìrìn létí kò sí àlà. ilé ayé àbí oko. baálé mi o. ọ̀nà mo ti kó. baálé mi o. wọn kéékèèké ẹwẹ yìí eléyìí nìkan lè máa rí iṣẹ́ kókó kan ṣo máa dára ni. bàbá tó ẹ wo ẹ má jẹ́ kí n tán yìí èsì kankan bẹ́ẹ̀ mọ́. bàbá kí n má parọ́ fún ẹ̀tún wò ẹ wo bẹ́ẹ̀ rí tí ó yẹ kó yóò bọ̀kùà ẹ rí. bàbá ń kókó nǹkan bẹ́ẹ̀ náà àwọn kókó yìí ṣe kì í ṣe pé ó wù àwa náà ká ta kíní. bẹ́ẹ̀ bá ṣe ń tí ó ṣe wá tá a fi pátá ẹ̀yin tí wọ́n tẹ́ pẹ̀sán òkèrè. ó kéré pọ̀ ẹ máa jáwọ́ sí ẹ. ṣé ẹ máa gbọ́ tèmi. má gbọ́. ṣé rí ojú rẹ̀ rojú tà ní ojú o. bẹ́ẹ̀ ni. ṣé yóò bá mi yé yín kí kò dẹ̀ ní wàrà kòkò tán kó má sun ná fún mi yá. yóò sùn. a sùn ná. ṣé bẹ́ẹ̀ ṣe ń wo yìí ẹ lè lè jẹ ọdún mẹ́ta kó tó kú. mo bá dẹ̀kú tó gbẹ dànù. àwọn ìkòkò eléyìí ò lè kú láíláí. mo ṣe nílé kú láíláí má gbá bó ṣe ń bá mi sọ̀rọ̀. alẹ́ ó máa gbẹ. ó lè gbẹ láíláí bàbá. mo ti wo bẹ́ẹ̀ bá ti wo àti igi lọ dókè tí mo yẹ ọdún tó máa lò bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún yín. ìgbélé bẹ́ẹ̀ ni dókè. ẹ̀yin amọ̀yẹ ọdún tó máa lò ọmọ kòkó yàgbẹ́. bàbá ṣé yóò bá mi yé yín. ọ̀dà ẹ bá wa jáwọ́ sí i. ẹ tó ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀ bá ti lè gba iye ìmọ̀ náà yẹn ẹ jẹ́ kí ẹ̀yin ọ̀dà mi kí n máa rí yín. Dérayọ̀. bàbá ń kòkó ẹ wá ẹ dákun. ẹ jáwọ́ sí kinní yìí àtòkò àgbàdo àtòkò kòkó owó ń kéré pọ̀. Dérayọ̀ fún bàbá lórí kí má tàn yín jẹ nígbà mo yí padà èrò ọkàn mi ti yí padà bí mo ṣe tún wò lọ́yẹ̀ mo wò pé ọlọ́run má jẹ́ kéèyàn ṣòwò ṣọ́ọ̀ṣì máa yọ kó lówó. àìrọ̀ ìmọ̀ a ti gbà a ti gbowó a ti ẹ̀kọ́ wa kẹ̀kọ́ a ti gbà a ti gbà. n kò lè san yìí ẹ̀ mọ́ n kò lè san má jẹ́ tán yín n kò lè san máa yọ kó ń bẹ́ o. bẹ́ẹ̀ ṣẹ́ẹ̀rí bẹ́ẹ̀ bá ti fara mọ́ kí n yọ ìwọ̀nba sí kínní kó nú ẹ̀ ẹ wá bá mi lábúlé ẹ wá gbowó yìí n kò lè san iye mo pé máa san yẹn. irọ́ àwa tiẹ̀ ti finú konú àtà ẹ̀kọ́ wa ẹ̀kọ́ wọn. ẹ má finú mi o mo mọ̀ jẹ́ o ẹ ṣe jẹ́ kí n wí tẹ́ ẹnu mi. aláàtì gbà á ti gbà. ẹ má jẹ́ tán ẹ máa yọ díẹ̀ kó ń bẹ̀. bàbá. a máa yọ díẹ̀ kó ń bẹ̀ bẹ́ẹ̀ bá ti fara mọ́ kí n yọ díẹ̀. àfaramọ́ ẹ̀kọ́ wọn púpọ̀. kí n má yọ ẹ fọwọ́ mú oko yín. irọ́ bàbá oko yín. bàbá ń Dérayọ̀. Elédùà kí wàá lọ́rẹ́ mi kóra rẹ̀ sí ìbáyìí tó lọ lọ. Dérayọ̀. ọlọ́mọ akó àlà. Dérayọ̀ ó dáa káwé fún ni ká gbọ́ ó sùn ká bá ní sọ̀rọ̀ ká gbà mo sì kọ́ tí ọ̀gbọ́n ẹ̀. Dérayọ̀ mo kọ́ tí ọ̀gbọ́n ẹ̀ mo mọ̀ ọmọ kọ́ wá ara mi bọ́ṣọ lọ mo mọ̀ ọmọ kọ́ wá ara mi bọ́ná. Dérayọ̀ mo kọ́ wá ara mi bọ́ná. àdúrà oko kòkó yìí àtòkò gbàdó lówó ṣe kíní. kò burú Dérayọ̀ kò burú abẹ́ẹ̀rí kòkó Dérayọ̀ adúrò oko kòkó yìí Dérayọ̀ adúrò oko kòkó yìí díàrè gbowó díàrè gbowó díàrè gbowó díàrè gbowó ìsanwó máa yẹ torí ọlá ń bẹ lọ́dọ̀ máa yẹ torí ọlá ń bẹ lọ́dọ̀ máa yẹ díàrè gbowó díàrè gbowó kárí ìgbòho. ọjọ́ méje ni máa yẹ fún mi Dérayọ̀
ọjọ́ méje ti pé járe gbowó. ó ti sọ náà jáde ìgbowó ó ti sọ. lọ́wọ́ ara mi bọ́ sọ yìí. adúrò kókó yìí adúrò kókó yìí bí a járe gbowó. bàbá ní ọlọ́pàá o kò mójú lọ ọjà. kódà. bọ́ bá rí ìtẹ́ ọ̀dà nínú àwọn aṣọ kọ́ ya ṣálẹ̀ wá. bàbá sásà dànù gbogbo aṣọ tó ń bẹ ní. mélòó ni wọ́n kà ẹ rí nǹkan bí bàbá ẹ mọ̀ sí ń gan-an ẹ ṣe àdúgbò. ọ̀rọ̀ kan ń gbé mi níkùn. ọ̀rọ̀ bíi ti bò. dáwò ó sì dé pé bàbá nìkan ni máa ń dára náà. kódà ó pọ́n ròdòròdò ni. ọ̀pọ̀ ròdòròdò. ẹ̀ka ẹ̀wò níbẹ̀. kódà ó kọjá bẹ́ẹ̀. wọ́n ti wá ní kí wọ́n fọṣẹ ìyàwó fún un. èmi náà dára. ìwọ ìrèbá ń bẹ ewé ọ̀gẹ̀dẹ̀ wa tọ́ láwẹ́ dáadáa. gbẹ́nu rẹ lọ́wọ́. bóyá wèrè ó mọ̀ sí èrè ó kí wèrè ó má bàa fi lé yín ṣe bùgbé bẹ́ẹ̀ bá sì ní yàrá kó tó pọ́nú lé yín tá ẹ lè fún wèrè àfàìmọ̀ kí wèrè ó má gbà lé lọ yín. kọ sẹ́nu rẹ lọ. ọ̀gá ìlà yóò dáa fún ọ ẹnà ọbẹ̀ ẹwùwò ẹ bá ta tán ẹyọ sẹ́rẹ̀ ta ẹyọ sẹ́rẹ̀ ta ọ̀dà wọn ìkìlọ̀ wa ń bẹ ìwọ bàbá ọkọ̀ ti sí ọ̀tún àjò ọmọ wò bẹ́ẹ̀ fọ́ bá kọjá ọyàn ló bẹ̀ wò ọjà ìwọ bàbá yìí wọ́n lè dúró bẹ̀ wò ìwọ lè dúró lẹ́yìn ẹnu wo lè bẹ̀ wò ẹnikẹ́ni inú yóò gbọ́dọ̀ wẹ̀ yín o bẹ́ẹ̀ bá ń gbóhùn àmúmọ́ra lẹ́mọ́ ṣe o farabalẹ̀. ọkọ ìlàyé iná ìlà láàfíà àyà ìgbẹ́ lára ọmọ ẹ̀ ọmọ ìyá ìrọ̀ ọgbádùn rẹ̀ kọ́ ẹ̀yìn ẹ̀sọ́ ẹ mọ̀ bọ̀ para rẹ mọ́ wọ́n sánà lẹ́ẹ̀kan ẹ̀ka ìlàyé sára yóò tutù pọ̀. bàbá ní purọ́ kódà ara mi. tútù ọ̀dà àbáwọn yóò tó kàn ìkan lára àwọn àrà tí bàbá wa mọ̀ ń dànù ẹsẹ̀ wá rí àkọ́ tún gbé mi nínú tí mo fẹ́ dá o. ṣáà wo ara bí bò mí. ta ló lè gbó bí ajá nù. lè gbó o ṣàlàyé rẹ̀ pé ẹ̀wù wò. oyè yìí lè ṣe. ọlá tó dà sí ẹ̀rọ ọjọ́ náà ti rán àrí láti àárẹ̀ ọmọ òun gbà
wọ́n fẹ́ jáde ní ìsìn. Ibi tá a bá ti rí olùdarí ó sì lè dàgbére fún èyí lè gba ibi tí mo fẹ́ gbà lọ. Òde olùdarí lè jáde. Ọ̀làdọ̀. Àwọn ọmọ yẹn. Ọmọ yẹn. Bá mi. Pé tó bèbè yìí. Lọ́ọ̀ ṣe bí ewé orí omi yìí kò yé mi kí ló ṣẹlẹ̀. Àwọn ọmọ yẹn. Wọ́n bá gbé mi gidi gan. Wọ́n bá gbé mi rédò gan. Nígbà tí wọ́n ti ẹ̀sìn, wọ́n bá ti lásán òkè. Nígbà tí wọ́n jọ lójújú bẹ́ẹ̀ ni pé wọ́n lè ṣe tó báyìí. Ní igbó bá ń gbó, ní igbó bí ajá. Orúkọ bí ajá. Bẹ́ẹ̀ni bá mi bẹ́ẹ̀. Ó parí. Yọ̀ọ̀kọ̀lú. Tọ̀wá tán bí ìyàwó gbọ́kàn tẹ́lẹ̀ ọkọ̀ yọ̀ọ̀ké. Bámi ẹjọ́ ni. A ní igbó bí ajá ìjọ ni. Nígbà tẹ́ ń yọ kẹ̀kẹ́. Kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ni. Lédè kúkúrú ọ̀tá sí ọlá sókè. Bẹ́ẹ̀ni bá mi. Nígbà wá sí èyí tán kọ́. Ní igbó bí ajá rẹ̀. Yọ̀ọ̀kọ̀lú. Tọ̀wá tán bí ìyàwó gbọ́kàn tẹ́lẹ̀ ọkọ̀ yọ̀ọ̀ké. A ní igbó bí ajá ìjọ ni bá mi. Ṣebí mọ́yẹ̀ gẹ́gẹ́ fún rẹ̀ ló ń gbó bí ajá. Mọ́yẹ̀ bí ibú àní èsì mọ́yẹ̀ aláwọ̀ ọmọlẹ́yìn mọ́yẹ̀ àwọn èso mọ́yẹ̀. Àwọn èso mọ́yẹ̀ kìí ṣe mọ́yẹ̀ gẹ́gẹ́. Bẹ́ẹ̀ni bá mi. Yéé ògùdé wàhálà wọ̀lú ògùdé. Wo ọmọ tó ṣẹlẹ̀ kò sí ìjọba ṣáàjì wọlé ká palẹ̀ mọ́ ọ̀yá ká máa palẹ̀ mọ́ ká kú olúmi o. Ẹyẹ wọ́n ni. Àwa ni o. Ẹyẹ sọ. Ẹ dúró bọ̀. Ẹ jẹ́ gbọ́. Báwo ló ti dé báwo ló ṣe ń bọ̀. Ẹgbẹ́lẹ̀. Ẹjọ́ dá dúró. Ẹ fi lẹ̀. Ọ̀ya ẹ fi lẹ̀. Ẹ má jẹ́ ògbó. Lọ́wọ́lẹ̀ ẹjọ́ dá dúró. Báwo lẹ ṣe ni. Bàbá ń gbọ́dọ̀ dúró oníkẹ́lá lọ. Bá ṣe gbé tó náà fẹ́ láyìn. Àmọ́ bó ti láyìn tán ló bẹ̀rẹ̀ sí ní gbó. Ọláyìn lọ́wọ́ àdó ní gbígbó. Bẹ́ẹ̀ni bàbá. Èmi náà dúró oníkẹ́ ọkàn mi lẹ́yìn kọ̀rọ̀ èmi Ṣàngó ò ní pọ́jẹ́ Ọya ò ní pọ́ ní Ṣàngó ibi ìṣàpàlà bá gbé pọ́ ní Ṣàngó ẹni tí ó kọ́ ní ọ̀rọ̀ ọmọ ṣàbílà dúró oníkẹ́ ọkàn mi lẹ́yìn kọ̀rọ̀ èmi ọ̀sọ́jọ́dé gbé bọ́kùnrin jà ògiri tagiri ọkùnrin ogun èmi ò gbórí ọ̀rọ̀ pẹ̀tẹ̀ ìjà yẹ dúró níkẹ́ ó kẹ́ mi lẹ́yìn kọ̀rọ̀ ọ̀dà bẹ́ẹ̀ èmi gan kọ́ nítọ̀ kan ẹ̀yọ́ mọ́ Ó bàbá. ẹ palẹ̀ mọ́ eléyìí ọ̀nà tó gbà wá lọ́gbà lọ ẹgbẹ́. Ẹjọ́ bẹ́ẹ̀ ọjà bá sálọ lórí kẹ ọkàn mi lẹ́yìn kọ̀rọ̀ èmi Ṣàngó ẹ̀ ní gbẹ́jẹ̀ Ọya ò ní pẹ́ ní Ṣàngó ibi ìṣọ̀gbọ̀dọ̀ bá gbé pẹ́ ní Ṣàngó ẹni tí ọkọ ni ọ̀rọ̀ máṣàfihàn èmi ò gbórí ọ̀rọ̀ pété ẹja ọmọ asọ̀rọ̀ ànádi bá mi kò túmọ̀ tó mọ́ ọmọ ká ojú ọ̀nà tí ilé furukọ́kọ́ ọkàn mi lẹ́yìn kọ̀rọ̀ ní kẹ́ lẹ́yìn ọkàn èmi ikú ni kì í ṣàrùn fìrùn mú sọ́jà orí èmi náà bàkẹ́ lẹ́yìn kọ̀rọ̀ èmi ni ẹyọ kọ̀rọ̀ ilé yá. báyọ̀ pàmílà bàbá mi dàpọ̀ ọ̀ ní kúrò nítorí rẹ̀ o. Bọ́lájọ́ ayé mi o mọ̀yẹ̀ kan mi lẹ́yìn ọ̀kan ọba tèmi jẹ́lé ayé mi o ọba tèmi jẹ́ Bọ́lájọ́
tàbí ọba ń gbé báyìí níbo ni wọ́n gbé bàbá yìí ọ̀nà wo ni mo fẹ́ rìn sí yóò ayé yóò Bọ́lájọ́ ọjọ́ kò sí jíjẹ kò sáà ní èmi náà kú ààyè ni torí kò sí tí mo fẹ́ nítorí owó lọ́pàá lọ́wọ́ Ejide. Ejide. Ṣé wá sí ilé ni? Ọ̀yọ́ wà nílé ìyàwó. Ejide. Ọ̀yọ́ wà nílé. Ṣé ló sán gbòòrò ẹnu? Ọ̀yọ́ wà nílé. Ejide. Irú àwọn orin gbọ́dọ̀ máa ń rìn báyìí. Èmi ò mọ̀ sí nífẹ̀ẹ́ sí irú àwọn orin tó máa ń rìn báyìí. Tó sì mọ̀ ọjọ́ sọ tẹ́mi àtẹ́jọ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Adéráyọ̀, kò ní bínú ni. Mo ní ìrè wa tí wọ́n jẹ ni. Ọ̀rọ̀ mi ṣáà ti dàbí ọ̀rọ̀ àpọ́n báyìí. Ẹ ǹlẹ́ ìyá wa o. Ó ẹ káàbọ̀. Ìyá lásọ tó fẹ́ mọ̀ nù. Ẹ dákun ìyá wa, mò ń bọ̀ o. Bí ó sì mọ̀ gbọ̀n bàlùbàlù bí àbọ̀ epo nù. Ìmọ̀ tí ń bá ká àgbọn. Ìyá wa dákun mọ̀ bínú ọjà yóò bòde ní sí. Bóde o kò bóde sí. Ìyá wa, aṣọ òun rè. Aṣọ gidi ni àwọn aṣọ tó yá yìí pọ̀ ní. Àwọn aṣọ gidi ni. 100 káàbọ̀ ní sàn. Adéráyọ̀, ṣé ètò pé fún wọn nù ni? Irọ́ pínrín èmi àti wọn ò tíjọ sàn kankan. Ìyá wa ẹ dákun owó ń kéré kódà kò tí ì kádàjì ń ta ní lọ́kàn pàápàá. Ó ti dà lòkùn tí etí ń sọnù. Ìyá wa ẹ má sì fowó gidi sórí àwọn aṣọ yìí. Àwọn aṣọ yìí ṣe kéékèé. Wo ṣó ti rí sórí gbogbo ẹ̀. Ìyá wa ẹ dákun ìlú lẹ̀ sàn jálẹ̀jálẹ̀. Ayé tí ń sọnù. Owó ìkéré pọ̀ ìyá wa. Ẹ dákun ìyá wa ẹjọ́ ẹ̀sìn gáfárà sí Déráyọ̀, owó tí ìyá aláṣọ san kéré jọjọ, ó kéré pọ̀. Èmi náà ń wò bẹ́ẹ̀ ṣùgbọ́n bá a bá pa àtàsọ mọ́ nìyẹn ibo láti rówó tá a san fún mọ́ yẹ. Mo ní bóyá ká pa àtà mọ́ bàbá pàtà ó lè pé òun fowó díẹ̀ kún fún wa. Ṣé o sì rò pé mọ̀ràn gidi ni? Àbí kí là á ṣe? Ṣé bí aṣọ tí Toríọlá jẹ́ rèé torí rẹ̀ tọrùn bọ gbèsè máyẹ̀rẹ̀? Déráyọ̀. Ṣé mọ́ ọ lọ? Àmọ́ látòní lọ orúkọ rẹ̀ ò tún jẹ́ Toríọlá mọ́ o. Àmọ́ Toríọlá ni ìyá mi àti bàbá mi sọ mí. Máyẹ̀ ti gbé ẹ níyàwó lónìí yóò sì pààrọ̀ orúkọ rẹ̀. Ẹ ǹlẹ́ á dára fún yín. Ní mo sì. Àṣẹ o. Kò ní bàjẹ́ fún yín. Bó ṣe rí níwájú sọ́hun. Àbẹ́ gbọ́ orúkọ tí wọ́n sọ ní Èjìlérúgba. Kí mo wí? Èjìlérúgba. Mi ò gbọ́. Èjìlérúgba. Èyí túmọ̀ sí wípé iye tí baálé rẹ̀ jẹ baálé wa nù. Balẹ̀ síbi tó yẹ orúkọ náà sì mọ́ ẹ lórí. Bẹ́ẹ̀ni èmi Ṣàngó ò ní pọ̀jẹ̀ Ọya ò sì ní poníṣàgó bí Ṣàpàná bá gbé poníṣàgó ẹni tí ọkọ ni rọ̀ má ṣàfihàn. Bẹ́ẹ̀ni. Mo tún ti ń lọ. Mo fẹ́ lọ rèé jáwé má ṣe gbọ̀nsẹ̀ bá ọmọ fọmọ aláìgbọràn. Abẹ́gbọ́. Èmi ọmọ ká ojú ọ̀nà tí ń lé furukọ́kọ́. Bẹ́ẹ̀ni. Ọmọ oníkà mọ̀ pé oṣù kò tó ṣe é. Èjìlérúgba orúkọ náà rẹwà pọ̀. Ọ̀rọ̀ àfọ́gbìn àwọn ẹlẹ́wà bíi tìrẹ ráì. Àmọ́ ohun tí baálé wa bá ní kò ṣe ni kò ṣe o. Ó bá fẹ́ pẹ́ ní o. Kódà náà ká lọ yẹ̀ wò. Kí ẹ ń bójú ìyàlẹ́ ọ̀dọ́ yìí. Ó yẹ o. Èjìdé. Bàbá. Yóò dára fún ọ. Àṣẹ.
ìgbà yìí lọ́rọ̀ ṣe wà wọ́n ní owó tó kó wa ó pé pérépéré sórí béèyàn bá ti ṣíkà àdéhùn tí àdéhùn ń tọ̀ wọ́n yẹ lọ́dún ìní máyẹ̀ ó ti parí wòmí wá nínú kòkó òun. lọ́wọ́ ẹ síwájú ọwọ́ méjèèjì pápọ̀ láṣojú máa fọ́. ọ̀yà yan wò mí ọ̀nà rẹ ti là báyìí. ẹ ṣeun bàbá. àdéhùn tí ń bẹ láàrin èmi àti ẹ ló ti ṣíkà yìí kọ́ máa lọ inú ilé rẹ. Bàbá àyà mi ń bẹ níyìn. lérúgba aya rẹ tó fi dókòó wómi lọ pé lérúgba wá fún mi. Bàbá torí ọlá ni ẹ bá jẹ́ ọ́ pé mi wo ń tèmi ń ti lérúgba. kò lè yé ọ ẹni tí mo ní kọ́pù wá jẹ́ odébí kò lè yé ọ. lérúgba. torí ọlá aya mi. lérúgba. àdéhùn ni láàrin rẹ àti ọkọ rẹ pé bó bá ti san owó tó jẹ ń yọ̀ǹda rẹ ní báyìí ó ti kówó rẹ wá pérépéré wọn wá yọ̀ǹda rẹ lálàáfíà kí wà àti ọkọ rẹ kẹjọba lọ. bẹ́ẹ̀ ni èmi náà ni Ṣàngó ò ní pọ́jẹ́ ayé òsì ní pọ́níṣàngó ibi Ṣàngó lọ́ba gbé pọ́níṣàngó ẹni tí ọkọrin orò kọ́ máa ṣàbíra. bẹ́ẹ̀ni wọ́n yọ̀ǹda fún wa àtọkọ rẹ kẹ́ ẹ máa lọ lálàáfíà. òjò lólòjò ẹ̀yọ́ wa ogun ètí ìdè kò sì sẹ́ni tí ó jagun ọ̀rá yìí. torí ọlá ilé wa. torí ọlá mo gbé owó wọgbó ayáwó ọgbẹ torí ọlá. gbàrú yín ilé ọlá ó sì tún máa dùn lọ́tì èèyàn ló funfun báláwé ọ̀fẹ́lẹ̀ bí etí ọ̀hán nǹkan kékeré ọ̀gbọ́n gọ́jọ́ ní jẹun. mo ti jẹun bàbá. èmi náà ni mo ní gbogbo tíwájú mi. àwọn okò ńkọ́ àwọn náà ti bẹ̀rẹ̀ lágbàlá àdá bẹ̀rẹ̀ ọrùn àwọ̀ kábàárírú yìí tá a láàrin èèyàn owó ṣe lọ́rùn owó tí o sì ní ṣe lọ́rùn o ní ṣẹ̀sìn ilé ọ̀la dáa pọ̀ àbọ̀gbọ̀n. mo ń jẹun ẹnu mi ló ń kùn gbogbo bàtà wà bá ti wá wà nílẹ̀ tí ìròyìn bá ti ń dára bí egbò ọlọ́dídé òwúrò ìdúdọ́ ká máa gbọ́ tí ẹ̀ bọ́ náà níbo ló ti pàdé irú èjìdè jàtìjàtì ìjákujàku akúṣẹ̀ rádaràda irú wọ̀nyí. bàbá ẹ ṣe àjẹun tán náà òṣèré fún ni ẹ jẹun tán bàbá. ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tó bá gbàrọ̀ èèyàn balẹ̀ sọ òwúrọ̀ èèyàn kì í balẹ̀ sọ bọ́ ìwọ ọmọ tó dàbí
tún ọ ṣe lẹ́rùgbà fowó tún ọ ṣe mo lówó mo léèyàn bí irú wa ìbá fowó tún ọ ṣe àwọn èèyàn mọ̀ pé ọ dára bí ègún omi ẹ̀bùn pàtàkì kan sì wà tí ń fún ọ. ẹ̀bùn. jọra ń bá mi nígbà ayé wọn báwọn ìyàwó wọn bá ti rú ọbẹ̀ tó dáa báyìí tó yí báyìí tí gbogbo ẹ̀ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí àwọn bàbá mi ni máa ń foró àwọn aya wọn lẹ́bùn bẹ́ẹ̀ nígbà tọ́wọ́ bá pa tẹ̀sẹ̀ pa lọ́gànjọ́ òru ló máa ń fún wọn nírú ẹ̀bùn bẹ́ẹ̀. wọmi irú ẹ̀bùn ọ̀hún ọ̀tọ̀ sí ọ rẹwà ọ̀pọ̀ náà lérúgba o. oníbọn mẹ́rin bá dá káwé gbogbo èyí tí mò ń kọjá yìí lédi ara mi ní ṣe múkẹ́múkẹ́ àwọn oníkan lérúgba. Ejide ṣé ọ̀rọ̀ lọ sọ ń gbòòrò ẹnu. Dírayọ̀ kí ló fẹ́ ṣe ń gbà náà. tèmi fi ò sí ṣé mi ní ìmọ̀sán tó ṣe fún ọ ni tó kàn ń wò bẹ́ẹ̀ tí ọmọ tó kàn. ṣé bí mo ti ṣàlàyé nǹkan tí ń ṣe lórí ọ̀rọ̀ yìí fún ọ. wo gbogbo ohun tó ń ṣe yìí ò tẹ́ mi lọ́rùn tó kàn ń wò bẹ́ẹ̀ tí ọmọ tó kàn yìí ó ṣe bí ọkùnrin ni o. bí ọkùnrin. bẹ́ẹ̀ ni. bó o. ìwọ ló ń dá dáná ìwọ ló ń dá pọnmi ìwọ ló ń dá fọṣọ àìsàn tí ò dá gbáà ni ọlọ́ọ̀rẹ́ gbáyàwó rẹ̀ padà ni o. èèyàn lòun ò wálé pé ń bo ń lé o lè. ẹyin àdàsá gidi ni. àgídí. bẹ́ẹ̀ ni bó jẹ́ ká jí gbé á jí gbé kọ́lá bó lóun ò wálé tipátipá kó ní kọ́lá bá ní tìyìn kó tó wò wá padà wá bẹ́ẹ̀ ni. tó yẹ bóde báyìí àfọ̀rọ̀ yẹn iléyà ilé gbogbo ta jẹ́. alọ́ jẹ́ ìmúyìmú níwájú ta. ẹ ṣe ò sí kílódé. ẹ dáhùn ni. àwọn agbéyàwó tí ń bẹ lọ́dẹ̀ yín ni. àyà yìí tí ń bẹ lọ́dẹ̀ tèmi. Èjìdé. bàbá mẹ́bí mo ti sanwó tí mo jẹ yín ẹ ń gbà torí ọlá sì ti pọ̀ wọn ò rí ilé mọ́ ẹ bọ́ ń kówó mi kí n lè fàyà. kí ni gbogbo kásìkásì tí wọn lọ wí. àfowó mọ́ àfowó ajá wa la fẹ́ ẹ fún aláya wa kámọ́. ọdẹ abẹ ẹ wọlé ọlọgbẹ. ṣé inú bí lọ wà sẹ́yìn lọ wà. ká dà ń bàbá ọ wọlé máyẹ. èmi ò kiri tágiri ọkùnrin ogun ògbórí ọ̀rọ̀ pẹ̀tẹ̀ ẹja èmi àsọ̀rọ̀ àdádìbá mi kò túbọ̀ tó mọ́. ẹ wá fẹ́ wọlé ọ̀dà bọ́ọ̀bà tí ẹ̀ wọlé tó gbéyàwó rẹ̀ lóòótọ́ tipátipá mo fi gbéyàwó rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀ owó tó jẹ èmi ló jẹ lógún fúnra rẹ̀ ló wọlé ló gbé nǹkan rẹ̀. ẹ pè bóde. ẹ lọ pè bóde. ẹ pè bóde. torí níjọ́ ni tẹ́lọ̀ rẹ̀ gbé ní lọ́dọ̀ ọ̀rẹ́ mi gbàgede lẹ ti gbé ẹ gbé wá sí gbàgede tí náà káwọn náà gbé lọ. wọ́n mi ìwọ lọ pé lérúgba wá fún mi kọ́ máa tẹ̀lé àwọn ọkọ rẹ lọ. lérúgba ọ̀làlejò àdéhùn tó ń bẹ láàrin èmi àti ẹni tó wó bí ń bà níyàwó ẹ̀yìn kọ́lẹ̀ ju ebi ń ṣe dáná àtẹ̀lé àwọn nǹkan rẹ lọ. ọ̀yá wá gbé nǹkan yẹn. ọ̀yá bísí àbá pẹ́ ni yé ni kẹ́ pẹ́ ọ̀yá kó wá ní kọ́ ọ̀rú ọ̀yá. gbé bó ṣe ṣe ọkọ ìyàwó náà. kí wọ́n yẹ ọ̀yá gbé ẹ̀rọ ẹni ọ̀yá ìṣó ìléyà ìléyà ìbẹ́ yìí kí ni mọ́ mú mọ́ra ọ̀yá sùn gbé mọ́ mú mọ́ra mọ́ kí ni. ó pa òòṣà ó pa òòṣà. ó pa òòṣà. ọ̀pá kí ni. ọlọ́pàá àwùsá. ó jẹ́ fúláyè wo tó pa òwúrọ̀ àwùsá burúkú wo lọ́jọ́ ká yé mi ẹ ó jẹ́ fúláyè kó pa àwùsá èmi ò ní kọ́ ní iyo èmi ò ní kọ́ ní iyo èmi kọ́ ní bàbá agbéyàwó rẹ̀ wọ́n ní àdá àdá bá ní sí ó tún ti sá lọ ó ló pa àwùsá orí ibú dáná àwùsá wèrè àbí òun agbègbè ilé ìgbà báyìí lè rí ó kú àgbàdo ó tún pa àwùsá mo rí ilé ó ti pa àwùsá.
Ejide. Dérayọ̀. Dérayọ̀. Káàbọ̀. Lọ́rọ̀ gbọ́ o. Kí mo ṣe? Mẹ́bí mo ti sọ fún ọ láìmọye ìgbà pé bá bá jẹun kọ́ ọmọ wẹ́ẹ̀dẹ̀ mi kọ́ ọmọ wa jẹun. Dérayọ̀, pa á lónìí, pa á lọ́la. Tójú àwọn ọba fọ́rábọ́rábọ̀ ní í dáa. Pa á lónìí, pa á lọ́la. Dákun, ṣé mo ti fi jọ́kọ̀ pè ọ́ kí n pé Ejide o, ó rẹ̀ mí o. Àbí kí n pé Ejide o, ilé ẹ̀sẹ̀ mọ́ o. Síbẹ̀síbẹ̀, mo sì mọ̀ dájú ọ lọ. Ṣé gbogbo ìgbà tí ń bá mọ jẹun ni mo mọ̀ wálé rẹ̀ wá jẹun ni? Wàhálà ti ẹnu wo àbọ̀ abá gbogbo ẹ̀yìn ọ̀rọ̀ pàtàkì kan ń ló gbé mu láì. Ọ̀rọ̀ pàtàkì. Mọ̀ bọ̀ wájú kò níyà. Ṣé ò lè? Kò lè. Èrò kan ló sọ sí mi lódò ọkàn. Èrò. Mímí ń wo ni pé bóyá àbẹ ká tún padà lọ rí torí ọlá ni. Ká pè é ká tún rọ ká tún bẹ́ bá a máa Elédùà lè bá a kó sínú kó tún gbọ́ tí a. Dérayọ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀. Bíi ti bò. Dérayọ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀ ni mo sọ. Ṣé bí torí ọlá ló gbé mi débi tí mo wà yìí? Ṣé bí torí ọlá ni ọ̀dàlẹ̀ kò lé? Ọ̀dàlẹ̀ kò lé. Ọ̀tí ẹ̀bí ohun tí mo rí nílùú láti lọ. Ṣé bó ti sọ wọ́n fún mi lẹ́yìn? Àbí nǹkan míì tún wà tó o tún rí? Nǹkan míì wà tó jẹ mí lọ́kàn tó yẹ pé tí n bá bẹ̀rẹ̀ sí ní sọ wọn ò lè sọ tán. Kò burú, sọ. Ọ̀rọ̀ nípa aṣọ ìgbéyàwó wa ṣọmọ pé ìgbéyàwó wa ọ̀pẹ mọ́. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ nípa aṣọ náà ni. Mo ṣe bí a ti pẹnu pọ̀ lórí aṣọ ìgbéyàwó wa lọ́jọ́ sí ni. Lóòótọ́ ni ṣùgbọ́n sọ́rí aṣọ tí àjọsọ ń jọ́ kìíní àná. Òun nìyá mi àti àwọn ẹgbẹ́ wọn lò ní ogún àjọbọ tán ṣe tán. Sọ́wọ́n aṣọ tí ń rí ọ̀sẹ̀ tó wọrú rẹ̀ rí lágbègbè wa yìí. Lágbègbè wa yìí. Kò burú tó bá ti jẹ́ báwọn ni ó ti di ṣíṣe náà nù. Ó ti di ṣíṣe. Bẹ́ẹ̀ ni torí ọlá mi ohunkóhun tó o bá ti fẹ́ òun ni wọ́n ṣe fún ọ ìwọ béèrè ni ó sì ṣe. Èjìdé olówó orí mi ọkọ mi. Torí ọlá mi tó o bá ti ń sọ báwọn orí mi á sì máa dìde jọ̀ọ́n. Èjìdé mi. ṣé pé mi ọkọ awẹ́lẹ́wà obìnrin torí ọlá ó sì gbádùn ó gbádùn torí ọlá mi o. Ohun tó bá fẹ́ gbogbo rẹ̀ lọ́sẹ̀. Ilé ọ̀rẹ́ wa. Tó bínú. Mo ń ṣe nǹkan kan láàrin ẹ̀dẹ̀ ni. Bó wa ni kí wọ́n pọ̀ ṣẹlẹ̀? Dérayọ̀, ọ̀rọ̀ aṣọ tí Toríọlá ń sọ yìí ń kọ́ mi lóminú. Sásọ wọn ọ̀dà. Ó rẹwà pọ̀, ó wuyì gidigidi. Kí ló wá ṣẹlẹ̀ sí? Àmọ́wò rẹ̀ wọ́n kọjá ojú Dérayọ̀. Ọmọ tó bá ná. Gidi gan léyìí tèmi rẹ̀ ń sọ yìí yóò tó dá mẹ́wàá ohun tèmi rẹ̀ lérò lọ́kàn. Eléyìí wọn o. Ó wọ́n pọ̀. Kí láwọ̀ ṣe sí báyìí? Ọ̀rọ̀ ìgbéyàwó yìí ń sú mi bọ̀. Ọ̀rọ̀ ìgbéyàwó yìí ń sú mi bọ̀. Torí ọ̀rọ̀ ìgbéyàwó yìí ń gbọ́n mi lówó lọ pọ̀ jù Dérayọ̀. Toríọlá ṣàfẹ́ ká fi lé pọntí ká fọ̀nà oró ká. Toríọlá fẹ́ bẹ̀dẹ̀ jẹ́ nítorí òun rẹ̀ dẹ. Ṣó ti gbàgbé pé tóun bá di látẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ náà ni ó padà sí ni. Òótọ́ ọ̀rọ̀ ló ti sọ o. Àmọ́ ẹni tẹ́mi ń wò ni pé bóyá kó o lọ rèé bá Toríọlá kó o bá a kó o rọ̀ kó o tù ú kó o fọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú rẹ̀ bóyá yóò gbà. Kẹ́yìn méjèèjì ó finúkonú kẹ́ ẹ fọkàn lùkàn kẹ́ ẹ bọ́ sáárín ìgboro kẹ́yìn méjèèjì wọ aṣọ tó rẹwà tówó rẹ̀ rọjú kẹ́ ẹ bù sára lọ́jọ́ ẹ̀yẹ yín. Lórí ọdún eégún ọ̀tàn. Tó ní kọ́ máa lágbà àwòsàn wá ká. Tó bọ́ bá ti mọ̀ bẹ́ẹ̀. Toríọlá olólùfẹ́ mi ò sì wojú mi. Mẹ́bí wọn mò ń bá nọ́jà ọ̀rọ̀. Toríọlá wojú mi. Wọ́n ní ojú làbújá ọkàn. Bó bá wọnú ojú mi ó rohùn fẹ́rẹ̀ sọ́ńdà. èyí ni èmi gbé Èjìdé bẹ́ẹ̀ sì ni èmi gbà tó bá pé onífẹ̀ẹ́ mi ni
ibi tí ń dùn mí lọ́kàn ló yẹ kó jẹ́dùn ọkàn rẹ ọ̀nà tó sì ṣe pa mílíọ̀nù ló yẹ kó ọmọ wa ọwọ́ wá sí yìí ọwọ́ sọ ohun ìfẹ́ sọ mí dà. torí ọ̀la mẹ́bí lórí ọjọ́ kan ìgbéyàwó rẹ yìí èmi mo mọ ohun tójú mi ti rí mo sì ti mọ ohun tí mo ti fara gbá ó fẹ́ẹ̀ jẹ́ pé ohun kan ṣo tó ò tí ì ní wá wá lẹ́yìn òṣùpá á sàmọ̀ jẹun tá a bá ṣègbéyàwó ọ̀hún tán. èyí dé tẹ́tí o gbọ́ dákun èmi mo wá ní ọwọ́ mi tó pọ̀ jù nípa sọ pé èyí lẹ̀ lọ́jọ́ ayẹyẹ ìgbéyàwó mi náà ni ẹni tí ọba tó bàbá ọmọ sọ ọmọ pàlákà o tẹ́yọ̀ bá sì tẹ̀yìn kọ́ dàpọ̀ mọ́dọ̀ ọbẹ̀ ẹnu. torí ọlá lẹ́nu rẹ ajárí ò jẹnu rẹ láì torí ọlá ó ti dá àkóbúrú ó kò tí ì jìnnà ilá ò sì tí kò èkúté rẹ sì ti tọ̀ sí gbẹ̀gìrì nù kẹ́lẹ́kọ̀ọ́ rí atẹ́gùn. torí ọ̀la ó sì dákun bẹ́ẹ̀ ẹ pẹ̀lẹ́ ìyàwó ẹ dákun ẹ̀ṣẹ̀ gáfárà fún mi torí ọ̀la dákun wo ṣe fún mi. wò mí n ò jẹ́ èèyàn mọ́ láti jọ ọmáyẹ̀ tí wàá gbé ẹ kú lẹ́ẹ̀dẹ̀ mi n ò lè jẹun tààrà mọ́ ẹ̀mí mi ń bọ́ lọ wégun ìyá mi torí ọ̀la n ò jẹ́ èèyàn mọ́ n kú lọ. kásọ̀dọ̀ àyà mi yóò dà fún ò ní sórí ibú dákun ikú rẹ lọrẹ mi kú la bẹ́ẹ̀ ẹ mọ̀ pé nífẹ̀ẹ́ rẹ tó báyìí dákun mo fẹ́ bá ń gbẹ̀bẹ̀ rẹ. àyànfẹ́ mi dákun ẹ̀sìn ní gbogbo ìlú ń fi mí ṣe wọ́n ní kí n tọwọ́ bọ̀ náà èmi náà kì í sí wọ́n ní mo torí igi gbóòtù wọ́n ní kí òun ò dáná ńlá torí ọlá ṣé bí kí n lè múnú rẹ dùn lọ́jọ́ ìgbéyàwó rẹ ni mo ṣe rè é yàwó máyẹ̀ mo sì ti sanwó máyẹ̀ ń rò pé yàrá ohun tí ó tún dá ọ dúró mọ́ torí ọlá dákun ṣàánú mi ẹ̀mí mi ń bọ́ lọ. ẹ ṣeun bàbá ọkọ mi. yóò dà fún àyà. orí yín ò ní burú bí eégún tí ń léwé rẹ. ṣé ọba sí torí tí ń tí mo rò mọ́mọkùnrin la. ẹ dákun kí lẹ fẹ́ ń ṣe o. yóò dà fún ọ ò ní sórí ibù ò sì ní báráyé fọwọ́ tì. mo fi ọmọ lọ lé báyìí ni ká lọ kẹrù rẹ ká máa lọ lé ọkọ rẹ. bẹ́ẹ̀ ni. ẹ ṣeun bàbá ọkọ mi tó bá dọjọ́ rọ̀ ẹ mọ̀ retí mi. ọjọ́ rọ̀ bó o tí o ṣe jẹ́ ń tẹ̀lé orílẹ̀ kí n rè kẹrù rẹ ká sì mọ́ ọ lọ́ọ́ wa. Èjìdé mo lè ṣe báwọn àìkan tuntun lọ́rùn ara mi yóò dà fún ọjà rẹ àmọ́ retí rẹ wà dọjọ́ rọ̀ kò sí ọ. torí ọlá ọjọ́ rọ̀ tó bá dọ̀tẹ̀ torí ọlá lọ́jọ́ rọ̀. ẹ kúlé o. bó o lọ́hún. torí ọlá ẹja ni o. ẹja bò ó. òwe wọn lọ́hùn pé yànjẹ́ wá ní ìní. torí ọlá mo rò omi ẹnu mi gbẹ tẹ́kítẹ́kí àmọ́ gbogbo àròyé mi ò gbé tí àánú wọn wọlé kókó báyìí lójú wọn le. ilé dùà ṣé ó tún wá kagi àjàmójú lónìí ni. torí ọlá ń bò ló wá ń rè torí ọlá.
èmi ní ṣe ọ inú ẹ̀wẹ̀wẹ̀ jẹ́ rí ìgbẹ́ pamọ́. pa kí ni ìwọ ọmọkùnrin má jẹ́ ṣépè fún ọ o inú rírun mi ní àbẹ́bí ní ń pa mí. torí ọ̀la ó bò ní wọ́n wà oúnjẹ rẹ̀ láàjì. mo mọ ibi ó bá ń wọ̀. gbàgbọ́n ẹ̀yà. ẹgbẹ́ ikú lára mi níbi ipa mi ń gbọ́ lé ńlá. Kí ló pariwo? Kí ló ṣẹlẹ̀? Torí ọlá. Ó dá mi o. Kí ló ṣe? Ó ro mi o. Bọ́ọ̀ ló ti ṣe. Kí la wá sí báyìí? Jẹ́ ń wọlé ìrìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́. Ìyàwó ẹ dákun ẹ mọ̀ bọ̀ ẹ mọ̀ bọ̀ ẹ mọ̀ bọ̀. Ẹ dákun ẹ jẹ́ mọ́ rẹ lé. Iyekíye tẹ bá rí ẹ fún mi ẹ jẹ́ kí n mọ́ rẹ lé ìyàwó wa. Mo mọ̀ pé òun dìbọn ni. Bẹ́ẹ̀ aláìní kan ṣèṣì ni ọ́. Tí ò bá rí bẹ́ẹ̀, ṣé wọ́n nìkan ló wà ní àyín ni? Tó fi fọ̀bẹ gé wọ́n. Torí ọlá. Má gbọ́ o, tó bá jẹ́ torí ìyín òun ló ṣe fẹ́ máa lọlé. Pẹ̀lẹ́. Nítorí ọ̀ní nìkan ọ̀ lè rí gbà ní àyín. Àyàfi tó bá parí iṣẹ́ òní. Ṣé ò ń gbọ́ mi? Tó o bá sì mọ̀ pé o nílò owó, ó yá dìde kó mékìsà kó fi sọ́wọ́ rẹ̀ kó bẹ̀rẹ̀ mọ́ bẹ̀rẹ̀ kó máa bẹ̀gẹ́ rẹ̀ lọ. Kó lè bá àrówó múrelé lọ́jọ́rọ̀ òpònú aláìní làákàyè. Ìyá wa. Ìyá wa ẹ dákun ẹ bá mékìsà kan bẹ́ẹ̀ ń kó ewé ọwọ́ mi ẹ ṣeun. mí. Torí ọ̀la kó o sì jẹ́ adélé orí ìjẹun. Bọ́gẹ́dẹ̀ rẹ̀ ni. Tó o sì mọ̀rọ̀ babó ń kòkó. Bọ́gẹ́dẹ̀ kò rè babó ń kòkó. Torí ọ̀la. Ṣé ó kan tó mú nínú rẹ̀ lọ́ní kí bàbá oníkòkó ọmọ ta ní kọ́ra jẹ́ mọ́ kó sì mọ̀rọ̀ babó ń kòkó. Ń pa mí. Ẹ ṣe kọ́mọ. Dúró bá! Ó lè rẹ̀ yín. Àpàrí ẹ́. Láti ya tunutunu ni mo ti wá látẹ̀gbà lọ́hùn. Ẹ wá gbàgbọ́n tèmi ẹ fi ń jókòó. Ẹ mọ̀ pé mo fi ń ṣòwò rẹ̀ eléyìí. Ẹ má bínú. N kò bí. Ó dà bẹ́ẹ̀ o. Ó dà níbẹ̀ bọ̀rọ̀ yín dé. Ara ti ń fún mi sí. Ẹ mọ̀ pé mo fi jẹ yín. Nígbà mo gbé pàdé ọ̀gẹ̀dẹ̀ kan tí mo gbé sórí orógbó. Mo fi jẹ yín nì. Èlò ẹ̀jọ́ mo yọ̀ǹda fún ike ìjẹ gbogbo ẹ̀. Ẹ ṣeun bàbá. Ó dà ń bẹ́ẹ̀ lé náà. Ẹ wá gbọ́. Ṣé rí ọ̀gẹ̀dẹ̀ yẹn jẹ yìí?
owó iṣẹ́ àná àti yẹsẹ̀ máa parí lẹ́nu yẹsẹ̀ máa parí lẹ́nu fún rẹ máa fi ṣòwò ọ̀gbìn. bàbá ó di kan bá relé ọba ń bá relé ìjòyè kí tó dájọ́ èmi náà tó dájọ́ ní. èèyàn ìbá gbé nǹkan yan kò fi ràn tó jẹ kàn tí ń pè. ẹ lè dáhùn ẹ lè sọ̀rọ̀ ó lè rán pé ó lè rẹyìn ó lè bí tìbò ẹ̀yìn rẹ lọ́gẹ̀dẹ̀ yẹn ń jẹ ṣé mo pé kẹ́ ẹ jẹ mí lọ́gẹ̀dẹ̀. bí burúkú rẹ̀ pa yín. èmi náà bẹ́ẹ̀ fi padú kí n tó ra gbogbo omi oko kìíní. nígbà mo gbé ẹyẹ kó ọpọlọ yín sọ fún yín ní mo gbàgbé orógbó lé ẹ lórí kí mo pè bá ń gbọ́ ọ̀gẹ̀dẹ̀ ó ti mọ̀ pé mo ti jẹ yín. ẹ kò mọ sí gbogbo yẹn lọ ẹ máa parí iṣẹ́ mi o. bẹ́ẹ̀ bá dẹ̀ tún dín mi ní nǹkan máa kó ilé ọba. ẹ wá gbọ́ tèmi mo ti ka àgbọn yẹn ń wòye o mo kà o mo kọrógbó ìwà ń bẹ̀ mo ka méjèèjì ẹ máa ṣiṣẹ́ mi délẹ̀ o éèdì gbàǹbàrẹ̀ ilé ọba kí tó ṣe ìdájọ́ mi mo ti ṣe yẹn. ẹgbẹ́rún mi bá mi lábúlé ẹgbẹ́rún mi bá mi lábúlé. torí ọ̀la kò sí ní ojú àdélé orè jẹun torí ọ̀la. ibi ń pa mí Èjìdé bí ní pa mí. bébí o máa pè mí náà ni. ojú ẹlẹ́dàá rẹ̀ sì tó pé mo nífẹ̀ẹ́ rẹ̀ ní tòótọ́ dénú ṣùgbọ́n ìyà ò bá mi lára mu mọ́ ara mi ti kọ̀ ọ́ ṣùgbọ́n mo wá ń ṣèlérí fún ọ wípé nígbàkúgbà tó bá ti nílò ìrànlọ́wọ́ mi bí owó bí aṣọ wọ́n fún ọ àmì oúnjẹ. mọ́lẹ̀ padà dé. wọ́n ti kọ́lá tí ti padà yọ. ó ti yá mi ọwọ́ àwọn orí. ẹ kọ́ wa ní kékeré ní ayáwèrè ní ọkọ̀ ayáwèrè. ẹgbẹ́ wèrè tó ń gbó yẹn ju wọlé. Side shot take 2 action. ṣé bí aṣọ tí torí ọlájẹ ń rèé torí ilẹ̀ tọrọ bọ́ gbèsè máyẹ̀ rèé Dérayọ̀. ó máa ga ọ pé. Ṣé mi máa lọ o? gbà wèrè kan ló fẹ́ sí bí o Àdìsá ni o síkù. ẹni pé ọ̀rọ̀ ara yín ò lè yé arí torí bí kan náà lẹ sùn lẹ kọrí sí. tó ti ẹ̀yin méjì kò sí làkàyè fún kan lórí ibi tí yóò mọ̀. wà á máa sún sálẹ̀ ẹnì kan máa sùn lókè. tú lórí wáànù aláìní lórí. níbẹ̀lẹ̀ yìí náà fẹ́ lẹ́nu tó aṣọ rẹ̀ ló ṣe ọlọ́run kí ló ṣe ọlọ́run sí. nǹkan ta ní kẹ́yìn bá wà wá ṣẹ́yìn bá wà wá. àwa kò bá ẹ.
báwo ni mo sọ pé wèrè wo ló sẹ́ẹ̀tì bí wọ́n wá sọ pé ẹni ẹlẹ́ni tó ẹni ẹlẹ́ni bí tó yẹ pé ó gbé owó kíkà sí lọ́wọ́ ó wá sọ pé wèrè wo ló sẹ́ẹ̀tì bí kálórì ìwọ pé ṣé orí ìtẹ́gùn pé ó ṣe máa sọ pé wèrè wo ló sẹ́ẹ̀tì bí ó ṣe wọ́n sọ pé ìkọ́ lọ́sẹ̀ wọn náà ló ń bọ̀ yìí ó wá tó wèrè kọ́ ló sẹ́ẹ̀tì ó wá tó wọ́n fọ̀ títí àwọn wọlé ní kékeré ó ti tó àǹfààní ọmọ ní ọmọ ẹlẹ́ni ó tó lẹ́sìn oníwọ̀ lọ́ fi mú ẹlẹ́ni àdìsá ló sẹ́ẹ̀sì ó kò ń ṣe wèrè. sípù ṣé ọ̀sẹ̀ẹ̀sì wèrè lélẹ̀ ó ní wèrè wo ló sẹ́ẹ̀sì ẹ̀sẹ̀ ni mo bá kó gbogbo bàtà. ó tán. ó wà lọ́dọ̀ kí ló tún lọ bá gbé yìí. dájúdájú ìwọ ni wèrè. dájúdájú ìwọ ni wèrè. ṣebí ọ̀dẹ̀ ní ìwọ ni wèrè. dájúdájú òun ni wèrè. ọmọ náà lórí mọ́. àwọn lórí bí èdè tí mo rẹ̀ sí.